jirebi epe mo laro ise jirebi ebute meta ise jirebi oni musa jina ise jirebi ikoto eno maroke mugun ise jirebi suru lere ise jirebi gbogbo ojo ise jirebi badagiri ise jirebi alimo iso ise jirebi somolubariga ise jirebi ejire ni o igbogbo bae ku ise jirebi ikodu aga ise jirebi ibejule ki ise jirebi emoji ti e lopole afe mojoji ti re nisa akan ma anbode oni be mojire bi o jire bi gbogbo lu eko ba ti jire abuse buse nitori pe oni le ni se le olana ni sona awasa ni sori okiti oyin ase kokogi jire ni o sare mboja egbe olori re ni ti gbogbo Nigeria abaji egbe APC ni edibo fun egbe onigbale egbe afeni fere ni akihun mi ti de omo anbo de ti bo okunrin mi ni jo bi amekun laaye akiri tokotoko nbi to ti boloko ti roko be ni nbere nbi ti bojo olosije de ibe lo fe bere o se nbe loyin ese agurege loju are eko ojo mejo omo adipo oro kan nikun mi oro kan nikun atare edibo fun ebe APC atare ki dimo ti e labo igbare aro aro wa dorun o ati gbare aro aro wa dorun o gbogbo wa la maro saye APC.